Isagamu ní í ṣe lé wọn, Isagamu ní í ṣe lé wọn, ẹni bá wọn débẹ̀ yóò ṣoríire. Isagamu ní í ṣe lé wọn, ẹni bá wọn débẹ̀ yóò ṣoríire. Isagamu ní í ṣe lé wọn, ẹni bá wọn débẹ̀ yóò ṣoríire. Isagamu ní í ṣe lé wọn. Ilé jíjó ní mú ní mọ gbọ́ ẹ̀kẹ́, àròdá òjò ní mú ní mọ bí ẹ̀kan wà. Bílí òjò bójú ọ̀rọ̀ kò sí tí wọ́n fẹ́ kẹ́wọ̀n ẹ̀kan ṣe. MC Blessing àmúdóde orin kí n mọ̀ bọ́ọ̀lù lẹ̀bí àkàsù ẹ̀wà. Ìyá ọlọ́jọ́ òbí ṣe ń bẹ nílé ní àbóròde. Aláàjà Baliquees Awofodu Àníkẹ́ Àdé o. Gbéra ńlẹ̀ òdìdé òní lọ́dún ẹ̀. Gbogbo ọjọ́ kẹwàá nínú oṣù kejìlá ńlá yájú orí kádùn rẹ. Tọdún èyí tún pé àwa bá ọ dúpẹ́ fọba àláùrà. Máa dúpẹ́ f'Olódùmarè ọba ọlọ́jọ́ òbí, ọba tó pa ọmọ tó dá ọ sí fún wa. Ó dá ọ sí kò tún dá ọ sí fún yàjẹ́. Máa dúpẹ́ lọ́wọ́ bàbá òkè. Ọmọ Ṣàgá olómù máa wọlé mọ́ràbá olóríire. Òní jẹgun kẹ́yìn ẹran lágbára lọ́wọ́ ọba dániwáyé. Ìyá ọlọ́jọ́ òbí, ìyá Dr. Bólúwatifẹ́ Alsidik, ìyá Princess Mọ́yọ̀sọ́rẹ́ Olúwa Mariam. Ikú òní jáwọn ọmọ náà gbà lọ́wọ́ rẹ. Wọ́n á dirú wọn á dìgbà fún ọ, wọn ò ní yàn kú. Ìyá ọlọ́jọ́ òbí o, Aláàjà Baliquees. Ikú kìí pa kíre, àìsàn kìí ṣe kíre. Ikú tó yá òní pa ọ́ lágbára bàbá òkè. Òdùmarè ló dirí ẹwà fákùkọ rẹ. Ó ti ṣòwò ó ti jèrè. Èdùmàrè á jẹ́ kó kéré ọjà délé. Lọ́lọ́ Olódùmarè ọba òní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Ọjọ́ ìbí rẹ yìí kò ní dọjọ́ bí mọ́ ọ lọ́wọ́, yára sàmì àdúrà ó jèrè olóríire. Èmi ò kù fìrìmọ̀ pọ̀ ní sọjọ́ ìbí rẹ. Ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Aláàjà mi kan pàtàkì lọ́ránṣẹ́ pè mí tó ní wọn a máa kí ọ. Aláàjà Amdalat ìyá Ahmed ní àná pàjá, ọmọ ọlọ́rà máa lè, ọmọ ojúgbèlé ojú yan gba ọkọ. Láti inú ẹgbẹ́ ìdẹ̀ra Exclusive Ladies Club, àwọn ló ní wọn máa kí ọ ń pèjègbèjọ kú òkú ọdún o. Olóòní fọdún èyí sòpin lágbára bàbá òkè. Ó ní kí ọ sílùú bàbá àti yeye tó bí ọ lọ́mọ. Ẹ ti rán ní sòròrò dé. Àníkẹ́ Àdé o, ọlọ́jọ́ òbí, Aláàjà Baliquees. Lónìí wọn kì ọ́ débi ọlá pẹrẹ ọ̀yá o. Àtìlú bàbá àtìlú ìyá rẹ Ìṣàgámù nílé. Èèyàn tí bá ń rebi ọmọ ṣàfira. Ọmọ Ṣàgá olómù o. Ọmọ ọmọlẹ̀ tí ń jọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. Ọmọ ọmọlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́ nìyí o. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́mẹ́dẹ́ ará àráyè ni wọ́n kìran bàbá àti iye tó bí ọlọ́mọ. Ọmọ àṣà, ọmọ àrùkùrù, ọmọ bólókù lásọ ìsọ̀tí ààbò, ọmọ bólókù ọ̀lásọ ìsọ̀tí ààbò. Ọmọ àró ògèṣì, ọmọ àró nìlílẹ̀ ilẹ̀ mi tìtìtì. Ọmọ Lísà àjùwà, ọmọ olówó joyè méje pọ̀. Ó tún fọ́mọ ẹlòmíì jẹ́ ńlẹ́ o. Ọmọ asáwọn ní póríkì ẹsẹ̀ ni wọ́n kìran bàbá àti iye tó bí ọlọ́mọ gan. Ọmọ mẹ́fúngbì Ṣàgá olómù níbi owó gbéso tí wọ́n rọ́wọ́ ká. Ọmọ alówó lékè ìbò tó dé. Ìgbà ẹ̀yìnbó dé lówó ọ̀hún pọ̀ sí inú ilé bàbá àti iye tó bí ọlọ́mọ. Ẹ̀yin náà ni wọ́n tún kì ní Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ìjẹ̀bú ọmọ èrè níwà adùn mádé dùn mọ́tò pẹ̀dì ẹ̀jẹ̀ gbówú Jẹ̀bú àìní ẹ̀ní wíníwíní gbówú Jẹ̀bú àìní ẹ̀ní wíníwíní gbówú Jẹ̀bú àfẹ́ní ẹ̀ tó kù sọdún Àgẹmọ. Kò séèyàn tó mẹ́gún wọn bó bàrà báyìí ìlọ́kọ mẹ́gún wọn bó rẹ́mọ. Ilé àfíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápẹ̀nà. Dúdú ilé yín ọmọ bẹ́ẹ̀ sè, pupa tó túmọ̀ bẹ́ẹ̀ sì ò sí lé. Inú ilé bàbá àti iye tó bí ọlọ́mọ. Ọlọ́jọ́ òbí dá mi lóhùn ọjàre wọn ni kó bẹ̀rẹ̀ fún. Ìlàyé Ọlọ́run ò ní fi ọ́ pa wá lẹ́kún lágbára lọ́wọ́ bàbá òkè. Ó ti sọdún èyí ná, orógbó ajẹ́kù òpó kọ́ ọ̀tọ́. Ọ̀tẹlẹ̀ yìí pẹ́ ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Èdùmàrè ọ̀wá ní jẹ́ ọ̀fọdún èyí ṣàṣemọ́ lágbára lọ́wọ́ Olódùmarè ọba. Gbogbo láéláé lógbó ẹ̀dán. Àgbórákò ní tìgbì, àgbófọwọ́pá wúlògbò rẹ̀. Torọ́dọọdún ní láṣọ lógúnlógún, ọdọọdún ní ìrókò ó so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún làbíyáyá so tiẹ̀ láàádọ́rin. Ọdọọdún làá mọ rí ọwọ́ bí ìran. Happy birthday to you na,
I wish you long life and prosperity. Ìgbà ọdún kan.